èmi ni Tinubu ìbá rán wá bó bá ṣe kó fẹ́ gba Ọ̀ṣun ní dandan ni Wike ló sọ bẹ́ẹ̀. mínísítà fọ́rọ̀ olú-ìlú orílẹ̀-èdè Nàìjíríà nílùú Àbújá Nyesom Wike tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Rivers ló ti sọ ní bọ̀m̀bọ̀ láì ṣẹ́nukù pé bó bá ṣe pé Tinubu fẹ́ gba ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú agbára káká ni kí ẹgbẹ́ òṣèlú rẹ̀ lè wọlé ìbò gómìnà tó wáyé kọjá ọ̀tọ̀ ní ọ̀nà tí ò bá gbé gbà. Wike ló sọ yìí nílùú Àbújá lásìkò tó ń ṣàbẹ̀wò sáwọn agbègbè tí ẹ̀kún omi ti dé àbí tó ṣeé ṣe kó tún yọjú sí wọn ní agbègbè Maitama nílùú Àbújá. Níbẹ̀ ni Wike ti fẹnu kún èsì ìdìbò ọjọ́ àbámẹ́ta sátidé tó wáyé kọjá níbi tí gómìnà Adémọ́lá Adélékè tinú ẹgbẹ́ òṣèlú Accord ti wọlé sáà kejì tó sì borí níjọba àbílẹ̀ 19 nínú 30 tí aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí tinú ẹgbẹ́ òṣèlú APC táwọn ayé ń pè ní Àǹbọ̀ sì ṣe ipò kejì pẹ̀lú ìjọba àbílẹ̀ 11 tí wọ́n ti borí ìbò. Wike ní gómìnà Adémọ́lá Adélékè ó wọlé ìbò náà nítorí Tinubu ò lo agbára òkè ni bó bá ṣe pé wọ́n fẹ́ kó agbára wá ni gbogbo ayé ní ìbámọ̀ lára láì nílò ìròyìn kankan àmọ́ ṣá Tinubu gbà kí gbogbo ẹ̀ lọ ní mẹ̀lọmẹ̀lọ. Ó tẹ̀síwájú pé bó bá ṣe pé Tinubu fẹ́ mú ọ̀rọ̀ ìbò náà ní dandan ni òun ìbá wà níkàlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun tóun yóò sì san gbogbo ọ̀nà láti jẹ́ kó jẹ́ pé wọ́n jáwé olúborí. Ó ní Tinubu ìbá gbé iṣẹ́ náà rán òun tí yóò sì rí bóun ti fẹ́ tí Adélékè ò sì ní rọ́wọ́ mú rárá bẹ́ẹ̀ ni kò ní rí nǹkan kan ṣe sí i. Wike ẹni tó sì wà nínú ẹgbẹ́ òṣèlú PDP ṣùgbọ́n tó ń ṣiṣẹ́ nínú ìjọba ẹgbẹ́ òṣèlú APC tó fi kún pé Adélékè tí wọ́n ń sọ fẹ̀kàntẹ́lẹ̀ ìbá wà nínú ẹgbẹ́ òṣèlú APC báyìí bó bá ṣe pé àkùdé òwò ọ̀rọ̀ rẹ̀ tó sì rọ́nà lọ lásìkò ìgbà tí ó fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò tán síbẹ̀ Wike tún sọ àsọtẹ́lẹ̀ pé ìjáwé olúborí ààrẹ Tinubu nínú ìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027 yóò rọrùn wọ̀kúwọ́kú ju ti ọdún 2023 lọ eléyìí tó jẹ́ wípé òun ti rí ìwòye rẹ̀ wípé nǹkan náà yóò rọrùn ṣe fún Tinubu. Wike ní òun mọ èyí ní àmọ̀dájú nítorí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ń bẹ lásìkò yìí ló ti di akúrẹ̀tẹ̀ aláìnílé lórí àti aláìníyẹ́ tí èyíkéyìí wọn ò sì tó gbéná wojú Tinubu nínú ìbò ọdún 2027.